ń ka ìran yẹn bọ̀ wọ́n ṣe ń bí ara wọn. Now ní verse 6 ẹ̀yẹ́ mi verse 5 Salmoni bí Báòsì ti Rákábù, Báòsì bí Òbédì ti Rúùtù, Òbédì sì bí Jésè, Òbédì ló bí Jésè, Jésè sì bí Dáfídì ọba. Jésè yẹn gangan ni bàbá tó bí Dáfídì ní má sọ pé yẹ gbogbo ìdílé Jésè irọ́ ló wà mẹ́sẹ̀ ẹ̀rí mu wa. Láṣẹ gbọ́dọ̀ tó ń sọ̀rọ̀ tẹ́ ẹ̀ mọ̀ torí Jésù kan àwa lájú ẹ̀rẹ̀kẹ́ máa tánìṣí ní Jésù ẹ̀rẹ̀kẹ́ máa pè lọ́ máa lè ní kẹ́ẹ̀pẹ́ Jésù nígbà òdílé Jésù ọmọ ìlẹ́ ń pè Jésù yẹn. Inna Adama kana shaykhana baba waladi. Jésè ló bí Dáfídì. Dáfídì ọba ló bí Sólómọ́nù. Ìyá ẹ̀ ń jẹ́ Uriah. Ṣé wọ́n fi ìyá tó bí wọn sílẹ̀? But ẹni tó bí ìyá ẹ̀ gan àmọ́. Ìyá ẹ̀ ń jẹ́ Uriah. Solomon ló wá bí Rehoboamu. Rehoboamu ló bí Abia. Inna Adama kana shaykhana baba waladi. Násórù bí Sádókù. Sádókù bí Akíìmù. Akíìmù ni o. A-A-M-U. Bọ̀ ní èdè English, Achim. A-C-H-I-M. Akíìmù ló wá bí Eliudu. Eliudu yẹn ló bí Eliasa. Eliasa ló bí Mátánì. Mátánì ló wá bí Jákọ́bù. Ẹ máa fi tó parí èsì o. Ẹgbẹ́ ọ̀sọ̀tẹ́lẹ̀ yẹn ti wọ́, kò dẹ̀ wọ́. Àwọn tó kọ́ bá bìnrin náà ara rẹ̀. Àwọn dẹ̀ tó kọ́ wọ́n ṣe àdírẹ́sì Jésù lójú ayé ẹ̀ nìyẹn. Ẹ mọ ètò wọ́n ṣe máa ń pè é nìyẹn lójú ayé ẹ̀. Ní verse 16 Jákọ́bù sì bí Jósẹ́fù. Jósẹ́fù wo ni Jákọ́bù bí? Wọ́n àpárẹ̀ pé ọkọ Màríà láti ọ̀dọ̀ ẹni tí a ti bí Jésù. Níwọ̀n tẹ́ bá wo ọ̀rọ̀ yìí gan dáadáa. Fẹ́ntì ọ̀rọ̀ bá yé a máa rò pé Jákọ́bù ló bí Jésù ni àbí Jósẹ́fù jàre. Get ẹ bá wọ pé láti ọ̀dọ̀ ẹni tí a ti bí Jésù ìyẹn rí fà sí Màríà ní o. Màríà ló bí Jésù ìtumọ̀ ẹ o. But ibi tí mò ń lọ ni pé wáì tó ṣe máa pé ẹ fẹ́ tò ìran Jésù ẹ wá tó látọ̀dọ̀ Dáfídì dọ́dọ̀ Jósẹ́fù tó fẹ́ ìyá ẹ̀. Ó dàbí kíyá mi ó gbé mi lọ fẹ́ ọkùnrin míì. Bàbá mi ti kú ni o, ó wà láyé ni o, ó ṣáà lórúkọ. Ṣé ẹ̀tọ́ ni kí wọ́n forúkọ bàbá tíyàwó mi lọ fẹ́ sọ́ọ̀rì tíyà mi lọ fẹ́ kó fi pè mí? Ṣé mi ò ní bàbá ni? Ó ní bàbá náà ó yà kó ti kú, ó ṣáà lórúkọ Jamiu ọmọ Rasaki. Wọ́n gbọ́dọ̀ kì mí lọ sóòrè tí a mi lọ fẹ́ pé òun ló bí mi rán o. Òyìnbó kò tó bẹ́ẹ̀ wọ́n pè ní step father. Wọ́n mọ̀ pé ìyàtọ̀ wà láàrin father àti step father.
stepfather ní ìyá ọkọ tí obìnrin míì lọ fẹ́ tó gbé ọmọ tó ti bí ọkùnrin kan tẹ́lẹ̀ lọ ọbẹ̀ kò ń ṣe bàbá ẹ̀ stepfather náà ń pè é. It's not your dad, it's your stepdad, stepfather. So stepfather Jésù ni Joseph kò ṣe bàbá ẹ̀. Ẹ gbọ́dọ̀ kí ìran Dáfídì, Jésè, Júdà kí wọ́n kí wọ́n ọ̀dọ̀ Jésù kò jọra wọn. Jésù ò wá láti ìran Júdà. Kò ń ṣe gbòǹgbò ìdílé Jésè bí Rómà 1:3 ṣe gbé alẹ́ kan ẹ. Ìsọkúsọ ló sọ ìkíkú kínní. Kò bá ìdílé Jésè tán rárá. Ìdílé Júdà kò bá wọn tán. Torí ìyá tó bí Jésù ìran Léfì ni. Ọmọ ìyá ọmọ bàbá Mósè ni. Léfáìtì làwọn. So a máa kí Jésù lọ sọ́dọ̀ ìyá ẹ̀ pé gbòǹgbò ìdílé Léfì kò ń ṣe Jésè kò dẹ̀ ń ṣe kíni kò ń ṣe Dáfídì. Kẹ́ máa sọ ẹ́ mọ́ ni o. Inna Adama kana shaykhana baba wala. Get. Nítorí sọ pé why they máa gbé mi gbòǹgbò ìdílé Jésè? Why Lion of Judah? Why? Táwọn ìwé lè ti rí. Ó mọ̀ pé Jésù ń ṣe Lion of Judah o. Ó ń ṣe gbòǹgbò ìdílé Jésè. Joseph kan ló bí Jésù. Stepfather. Ọkọ yẹ́ ni torí kò tí ì súnmọ́ wọn fi lóyún. Joseph lè claim ẹ̀pọ̀ ọmọ òun ni. So Jésù ẹ̀ ṣe ọmọ ọmọ Dáfídì. Kò dẹ̀ ń ṣe gbòǹgbò ìdílé Jésè. Mo rò pé yé. Ẹ bá dẹ̀ wo Matthew 1 verse 20 náà padà sọ. Màá wo Matthew 1 verse 20. Wọ́n náà padà sọ̀rọ̀ kan mẹ́ẹ̀. Ó ní ṣùgbọ́n nígbà tí òórùn kan wọ̀nyí wò ó dá áńgẹ́lì Olúwa ẹ máa gbọ́ áńgẹ́lì Olúwa yọ sí ilé ojú oorun wípé wò ó ìwọ Dáfídì ìwọ ọmọ Jósẹ́fù ìwọ ọmọ Dáfídì ṣé kò sí là Jósẹ́fù lọmọ Dáfídì kò ń ṣe Màríà wọ́n fẹ́ Màríà ní ìyàwó so Dáfídì Jósẹ́fù nìkan náà Jésù ò bá ràn Dáfídì tán rárá so ètò yìí pé ní ọba àyíkígbà tó àkéjé pé wọ́n lọ bá ní ẹnu John chapter 18 ó lè mi ọba ó mọ̀ pé ìdílé wọn ìjọba ìjẹsà ìgbìyànjú náà wà ó mọ̀ pé ìdílé wọn yé kiri òun jọba John 18 ó wé lóun yé kiri ìdílé wọn ìjọba ẹ dá padà no ẹ dá padà ó ní àgbọ̀ láti verse ìjẹ́ngbé láti verse 33 nítorí náà Pílátù tún wí tó wọ inú gbọ̀ngàn ìdájọ́ lọ ó sì pe Jésù ó wí fún un pé ọba Júù ni ìwọ ń ṣe ṣẹgbọ́n rò pé ìdílé ẹ̀ ló tó ń gbọ́ ọmọ Dáfídì ó bìí pé ọ̀yẹ́ tó máa jọba táàsọ tẹ́lẹ̀ ti wà lóde yìí ẹ máa gbọ́ wá ní verse 33 kọ́ra ń kà lọ Jésù dáhùn ìwọ wú èyí fún ara rẹ ni tàbí ẹlòmíràn sọ fún ọ nítorí mi ọba ṣe nọ́mà kí lè sọ tí ó tà yín náà ṣé ẹ sọ fúnra yín ni
àbẹ́nìkan ló lọ into it. Wọ́n á gbé sí Pílátù náà ní verse 35. Pílátù dáhùn wí fún pé èmi á ṣe Júù bí. Ẹ gbọ́ dáhùn yẹn náà pé ṣó wà ókè ní túmọ̀ ẹ̀ o. Ṣèmi jẹ́ Júù ni. Àwọn orílẹ̀-èdè àti àwọn olórí àlùfáà yín ló fà ó lé mi lọ́wọ́. Kí ni ìwọ ṣe dàtí sòsè? Kí ló ṣe tó fi parọ́ yẹn mọ́ ẹ? Tó ń gbé lọ́ba ọba àwọn Júù tó ń rò pé wọ́n máa wá jókòó lórí ìtẹ́ Dáfídì ọba. Yẹ́n àtúntẹ̀lẹ̀ ti wí nípa àtàyèsí Jésù adáhùn lóògbé ẹ̀ wá òkè. Jésù dáhùn wípé ìjọba mi kì í ṣe ti ayé yìí. Ìjọba tèmi o kì í ṣe ti ayé yìí o. Ìbá ṣe pé ẹgbẹ́ ṣe tún kó nìyẹn wọn dáadáa. Ìbá ṣe pé ìjọba mi ṣe ti ayé yìí. Àwọn oníṣẹ́ mi bá ti jà ní àbá fi mí lé àwọn Júù lọ́wọ́. Ṣùgbọ́n ní ìsìn ìjọba mi kì í ṣe láti sìn yín lọ. Jésù ń bọ́ ọ́lẹ̀ wọ́n ṣe ń wọ̀ fún. Ó ń bọ́ ọ́lẹ̀ wọ́n ṣe ń wọ̀ fún. Ó ní no ìjọba tèmi òkúta ayé yìí kọ́ o. Ìwà ìjọba láyé o. Àtọ́ mi àjọba láyé o. Láyé ìkọ́ ní ìjọba tèmi. Ó jẹ́ kó yá ń sìn pé Jésù ò bá Dáfídì tán rárá. Kò lè wá jọba. Ẹlẹ́gbẹ́ àwọn Kírísítẹ̀nì náà wọ́n gẹ̀ẹ́tì ẹ̀. Àwọn kan ní Jésù yóò jọba. Aráyé ẹ yọ̀. Ẹ kéde rẹ̀ fún gbogbo àgbáyé. Jésù yóò jọba ní gbogbo àgbáyé. Ẹ múra láti pàdé rẹ̀. Àwọn kan nìyẹn. Àwọn kan nínú ọba ni Jésù. Ọba ni Jésù. Ọba ni oníṣẹ́ àrà lọ́lọ́run ẹlẹ́rù nìyí tó ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Ìgbàgbọ́ àwọn kan nìyẹn. So Jésù ń ṣọba o. Ibi tó bá fẹ́ jọba ó gbọdọ̀ jẹ́ àwọn ọmọdé Dáfídì. Ló tó lè jọba àwọn Júù. Torí orí ìtẹ́ yẹn ọmọ Dáfídì ló wà fún. Tó bá tì ìran Dáfídì jáde kó bọ́ sí ọ̀dọ̀ Solomon lé ọ̀dọ̀ Rèhóbámù. Àwọn tó gbọdọ̀ jọba nìyẹn. Ìran Léfì ò ń jọba àfáà làwọn. Ìran Léfà tí wọ́n jọba àfáà ni wọ́n. So ló fi jẹ́ pé Jésù gba ìdílé àfáà jáde. Ó ṣe yẹ yín bọ̀ sí. Lọ́lọ́run fi jẹ́ kí Jésù gba ìdílé àfáà jáde. Àfáà ìdílé àfáà ni bàbá Màríà. Ìdílé àfáà ni Jésù ti jáde. Kò ń ṣe ìdílé àwọn ọba. Ìdílé wọn ìjọba. Jésù ṣe wọn Dáfídì o. Ìníwé Júdà kọ́ o. Gbòǹgbò ìdílé Jésè kọ́ o. Ìmọ̀ yẹn pọ̀ púpọ̀ kò kéré alákùnlé fani lọ́ba ni ó jẹ́. Ó tó wá ní ìyànràn wípé àṣẹ ìhùwà Ádámù ló kọ́ wa ní kéwú. Ẹyẹ yọ wá pàrọ́mù náà bà ní Ádámù. Alágége máa kú iṣẹ́ tó sọ mí máa jọ lẹ́nu. Lọ́dọ̀fẹ́ tó sọ mí mọ̀ di ilẹ̀ pátákọ́rọ́. Alágége Máa kú iṣẹ́ bàbá. sọ mí máa jọ lẹ́nu. Owó fún gbowó. Iṣẹ́ mi ṣe ìkùnà Ádámù wúlò fún ẹ̀dá aráyé. Wọ́n tàn mọ́ lẹ́sẹ̀ẹ́sì pẹ̀lú ìmọ̀ tó bá fún wọn fààyè ayé.